pásítọ̀ kí lẹ kórúkọ yín. Peter Olúwa ló lè ṣe mí bá orí ọmọ yẹn. bó náà gbé sí ìgbà tó bá dé Ìbàdàn tó bá dé sí wọ́n ti Ọ̀tà. arrange tán mi ìfojú kan wọ́n ti arrange gbé sínú apẹ̀. kí ló kọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́ẹ̀kan sí. God has done it. apá àbúrò wà ní Ìbàdàn. mo sọ pé àpáta la wà àpáta nílùú Ìbàdàn àpáta. àṣà ìdìbò lápáta. wọ́n ti dé àpáta sọ pé along the road off Bembo. ok ó ní ẹran ara tó gbà ní ibi tí wọ́n ti pa Adijat pé kì í ṣe ẹran ara Adijat ẹran ara ẹ̀mí tí wọ́n pa ni wọ́n gé fún ẹ ń bẹ̀. bóyá sọ fún mi nìyẹn. pé kì í ṣe ẹran ara Adijat pé ẹran ara ẹlòmíì. bẹ́ẹ̀ ó dẹ̀ ti ń rùn. wọ́n wá fún ẹni kó lọ fún èkejì ẹ lẹ́kọ̀ọ́. wọ́n fún akékèké bá pé ká. gẹ́gẹ́ bí pásítọ̀ gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn ṣe tó dáa ní kí ẹ mọ̀ fi ara ẹ̀ náà ṣe. mo ti sọ ṣáájú ẹ dáríjì mi kò dáa kọ́lọ́run dáríjì mi. ó tó gbà wọ́n tó ti lo ẹran ara ẹ̀. ní ìlú oríṣẹ́ ò ní mo sọ yìí ẹ dáríjì mi. kí lorúkọ ẹ̀ dẹ́kan sí. Peter Olúwa ló lè ṣe ní ìlú orí.